Torí mo rọ́kọ̀ mi. Olówó orí mi. Torí mo rálà o. Àwọn làbá mi ni. Ọlọ́mọ ṣe yàwá o. Ọlọ́mọ ṣe yàwá. Mo tún gbé tuntun dé. Mo gbára mi dé. Èmi yọ̀yí yọ̀yí o. Ẹ wo ṣẹ̀fàlà o. Bàbá Amọ́ríyá. Bàbá Aráfíà. Àbọ̀ ọ̀gbọ́rọ̀ mi ni. Èmi ń ṣàdúrà lọ́wọ́. Èmi ọkọ ìyá aládùn. Kẹ́ẹ̀dé o ya. Ààbò olóde. Ẹ jẹ́ ṣàdúrà mi. Ẹ jẹ́ ṣàdúrà. Aláwùsá ti ọba. Ẹ jẹ́ ògbérí ẹ̀lẹ̀. Ẹ jẹ́ ògbérí ẹ̀lẹ̀ rẹ̀ bọ̀. Ẹ jẹ́ ògbérí ẹ̀lẹ̀ rẹ̀ bọ̀. Ìyàwó lè máa lọ. Ìyàwó lè máa lọ. Ogun onífẹ̀jẹ̀ bájú o. Ogun onífẹ̀jẹ̀ bájú. Ọlọ́run máa jà sòdé lọ o. Ọlọ́run máa jà sòdé lọ. Àwọn onírìnà ń sí o. Onírìnà ń sí. Ibi àwò lè lọ ẹnu là ń bà o. Ẹnu làwa ń bà jẹun. Ẹnu làwa ń bà kọ́lé. Aṣọ òwe tí wọ́n kùtà. Ẹnu làwa ń bà aṣọ. Ẹnu làwa ń bà jẹun. Ẹnu ní gbajúmọ̀ wa. Ẹnu wò ní bàjẹ́. Wọ́n já gbérí ẹlẹ́rìí bọ̀ o. Wọ́n já gbérí ẹlẹ́rìí bọ̀. Ọlọ́run máa jẹ́ ògbórí ẹ̀ pa. Wọ́n já gbérí ẹlẹ́rìí bọ̀. On the 6th May. Mo fẹ́ ṣe ojú sì máa tó ojú òtè mi ò máa ti gbogbo sínú iṣẹ́. Kọrin ìyá díẹ̀. Ojú òtè mi ò mo tún gbé tuntun dé. tún gbé tuntun dé. Mo bára mi dé. Mo bára mi dé. Ọmọ yàrá jù kẹ́dé wá. Àgbo lòdì bẹ́ẹ̀ lójú. Wọ́n bí mi sínú orin. Mo dàgbà sínú orin. Orin ló yí mi ká. Àròyé mi sẹ́ àwa. Ṣadé yàrá jù kẹ́dé wá. Àmọ́ pé àlákọ̀ọ́lá orin. Ẹ wo bàbá mi. Mo rí ìṣẹ́jú àlàó. Bàbá Fọláṣadé. Kò ní bí ẹ̀wù ó lè wọ́n lọ. Ogun oníbẹ̀jẹ̀ bọ́jú wa. Ogun oníbẹ̀jẹ̀ bọ́jú. Ogun oníbẹ̀jẹ̀ bọ́jú. Jojo alárẹ̀ mú gbèrà nílẹ̀ kò hùn jojo. Ijó ọpẹ́ lè yí ijó ìdùnnú. Gbèrà nílẹ̀ kì yóò yá dìde. Alárẹ̀ mú bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kò hùn jojo. Ẹ wá alárẹ̀ mú wa. Ijó dùn lẹ́sẹ̀ rẹ̀ gan. Ó dára ó mọ̀ ọ́n jó. Àbúrò Ṣẹ̀fíàlà ó lọ jẹ́. Ọmọ olórin rèé o, ẹ̀fọ́nì àti ìlú pọ́nlé o. Ọmọ olórin lẹ̀ ń bá wíkìlẹ̀ ló ṣe o. Kò sẹ́ni tó lè fàbùkù kọ́mọ ò nílùú. Owó olórin àmúṣoore. Owó olórin àmúṣalúbáríkà. Owó olórin ò ní lè tán láéláé. Owó olórin ò ní lè tán o. Owó olórin ò ní lè tán. Àrẹ̀mú wo kì í yọ. Bó bá kí mi wọ́n kì í. Kò sí kí mi wọ́n kì í. Jódùn lẹ́sẹ̀ rẹ̀. Ó dúdú mọ́ ní ibà. Ó rẹwà lọ́kùnrin. Ó dára òwú mi. Àrẹ̀mú rẹ̀ mú mi. Àbúrò Àlàó lẹ́rí yẹn. Ọmọ ìyá Ládùkẹ́ lẹ́rí yẹn. Olólùfẹ́ àwa.
àṣírí òní kan yín. àṣẹ. àníbẹ̀yìn bá re léyìn kẹ́ bá léyìn ní re. àṣẹ. ọkọ yín òní wọ̀gbẹ́. àṣẹ. àṣírí òní kan yín. àṣẹ o. ọmọ tẹbí òní ọkú. àṣẹ o. ìgbéyà làdùkẹ́. àwọn pé mọ̀ pé ọ̀fẹ́.